Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi lọ́kùnrin, òun ni agent. So ó wá láti wá sọ fún mi pé travel Saudi Arabia wà. Ó sọ fún mi pé tí mo bá dé Saudi, mo máa gba láti Saudi dé Canada. Mum mi nílẹ̀, daddy mi ní ọ̀kadà, wọ́n tà. Nǹkan tèmi náà ní mo tà láti fi lọ. So àtìgbà yẹn náà ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó ti ń maltreat mi. Wọ́n máa fìyà jẹ mí, nà mí, mo sick. Kọ́kọ́ gbé mi lọ sí hospital, wọ́n gbé mi lọ. Ẹsẹ̀ ń dùn mí gbà yẹn. Ìgbà tí mo rí pé nǹkan yẹn sú mi, ọ̀gá mi dẹ̀ fẹ́ máa fi ìlọ̀kulọ̀ lọ̀ mí, bíi pé kó máa sọ pé òun fẹ́ bá mi sùn. Èmi ṣáà máa ń sá jáde sá káàkiri fún un. Débi tẹ́ pé tí ìyàwó ẹ̀ bá ti dé, wọ́n máa parọ́ nǹkan tí mo ṣe mọ́ mi, wọ́n tún máa bẹ̀rẹ̀ sí ní nà mí. Ó lè gbé mi lọ sí station yẹn. Mo lò bí a month ní police station yẹn. Láti police station wọ́n gbé mi lọ sí prison. Ọ̀gá mi ṣáà ní màá ní kó lọ gé ọwọ́ mi, kó gé ẹsẹ̀ mi, pé kó lọ pa mí. Tẹ́ pé àwọn ọmọ mi wọn ò rí mi pè. Agent yẹn wà ní Ìpẹ̀rù. Torí ìgbà tó kù díẹ̀ kí n kúrò ní prison yẹn, àwọn ọmọ mi máa ń pè, ó máa ń parọ́ fún wọn pé òun ṣẹ̀ṣẹ̀ bá àwọn ọ̀gá mi sọ̀rọ̀ tán ní ọ́fíìsì. Even ọjọ́ tí mo dé gangan, àwọn ọmọ mi kàn wò pé agent ẹ̀ wò nǹkan tẹ́ni yìí máa sọ ná. Wọ́n kàn pé agent yẹn pé hello Àánú, báwo dẹ̀ lọ̀rọ̀ ọmọ yìí. Ó wá tún parọ́ fún wọn pé ẹ̀yin má worry, mò ń ṣètò ẹ̀ lọ. Even mo ṣe pé wọ́n tán ní ọ́fíìsì nísinsìnyí ni wọ́n ní kò ní pẹ́ dé, mo dẹ̀ ti wá Nàìjíríà. On this episode of my migration story series, Taiwo Barakat shares the experience of our brother's friend told her that she could travel from Saudi Arabia to Canada. The 25-year-old would later discover that life in Saudi Arabia was not as predicted by the agent. Instead, she was beaten by her supposed master and subsequently arrested and taken to the police station. She eventually returned to her hairdressing business, which she had left before venturing on the trip to Saudi Arabia. My name is Damilare Okola and you're watching Legit TV. Ní 2016, so tí mo wà ní Nàìjíríà, ó ní ẹnìkan tó jẹ́ bí ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi lọ́kùnrin, òun ni agent. So ó wá láti wá sọ fún mi pé travel Saudi Arabia wà. Ṣùgbọ́n tèmi náà wá wò pé bóyá tí mo bá lọ, everything máa change. Meanwhile, mo dẹ̀ ti ní shop hairdressing ní mi, kò sí irinṣẹ́ tí mi ò ní. So mo máa kó ti bá tún ń lọ, so that àwọn ẹ̀gbọ́n mi tó kù náà lè wà kí gbogbo á lè make ẹ̀. So láti bẹ̀ lọ, mum mi nílẹ̀, daddy mi ní ọ̀kadà, wọ́n tà. Nǹkan tèmi náà ní mo tà láti fi lọ. So ìgbà tí mo ṣe processing yẹn, agent yẹn gba bí 400,000 lọ́wọ́ mi láti lọ. Ó sọ fún mi pé tí mo bá dé Saudi, mo máa gba láti Saudi dé Canada, pé iṣẹ́ mi á lè wà okay. Mo dẹ̀ ní pé kò sí wàhálà pé mo máa tẹ̀lé wọn lọ. So láti bẹ̀ mo dé Saudi Arabia, ọ̀gá mi wá gbé mi. Ibi tó ti wá gbé mi ní airport, wọ́n ti gba passport, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Kò dẹ̀ pẹ́ tí mo wọnú ilé tó gbé mi dé. So àtìgbà yẹn náà ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó ti ń maltreat mi, bíi pé kó máa fún mi lówó oṣù. Kíní owó oṣù mi kó máa fi ní dé ní fọládọ́là. Tí n bá parọ́ pé ara ọmọ mi ò yá, ẹ̀gbọ́n mi kan sick, mọ́ mi need owó, wọn ò ní fún mi lówó. Bá dẹ̀ tí bẹ́ẹ̀ yẹn parọ́, wọ́n máa gbé mi láti ilé. Wọ́n lè gbé mi lọ síbi tó máa ń gbé àwọn ṣàgálà lọ. Torí ṣàgálà ló máa ń pe àwọn ọmọọṣẹ́ lọ́hùn yẹn. Tó bá ti gbé mi lọ síbẹ̀, mo lè lò bí 2 months. Wọ́n máa fìyà jẹ mí, nà mí. Mo ṣáà rọ́jú láti bẹ̀ yẹn, mo rọ́jú gan-an tí mo fi lò bóyá bí more than a year. Ìgbà tí mo tún lò more than a year náà pé mo fẹ́ wálé, pé kí tiẹ̀ lè wálé, kò tún gbà fún mi rárá láti wálé. Wàhálà yẹn ti pọ̀ jù. Ìgbà mi wọn àtọmọ ẹ̀ kàn lè mú mi sínú ilé kan, kó nà mí. Ilé tán ní kí n máa clean, ó ti jagbára mi lọ. Sí ẹ̀ tí mo ṣe ń ṣe tó rán sọ fún mi pé èèyàn méjì ló máa gbà. Ó wá jẹ́ mi nìkan ni wọ́n gbà síbẹ̀. Láti bẹ̀ lọ, wàhálà yẹn pọ̀ fún mi. Mo sick, kọ́kọ́ gbé mi lọ sí hospital, wọ́n gbé mi lọ. Ẹsẹ̀ ń dùn mí gbà yẹn. So wọ́n sọ fún mi pé kí n máa manage láti máa rìn bẹ́ẹ̀ yẹn, pé kò ní sí nǹkan tó máa ṣe mí. Ìgbà tí mo rí pé nǹkan yẹn sú mi, ọ̀gá mi dẹ̀ fẹ́ máa fi ìlọ̀kulọ̀ lọ̀ mí, bíi pé kó máa sọ pé òun fẹ́ bá mi sùn.
èmi ṣáà máa ń sá jáde sá káàkiri fún un débi tẹ́ pé tí ìyàwó ẹ̀ bá ti dé ó máa parọ́ nǹkan tí mo ṣe mọ́ mi wọ́n tún máa bẹ̀rẹ̀ sí ní nà mí. Ìgbà tó wáyá tí mo rí pé ó sú mi mo wá ní mò ń lọlé. Kí ni mo ní mò ń lọlé fún? Ó gba fóònù mi, gbogbo nǹkan mi, báàgì mi ló gbà. Ó yẹ gbé mi lọ sí station nìyẹn. Ìgbà tó gbé mi dé station ní kó wo orí fóònù bóyá fọ́tò àwọn ọmọ òun wà lórí ẹ̀. Ìgbà tí wọn bá ń bẹ̀ bóyá fi mí lẹ̀ síbẹ̀ nìyẹn. Ó wá lọlé. Ó wá lọ parọ́ gbogbo nǹkan tí mi ò mú lóhùn fẹ́ jẹ́ kí n lọlé. Ó wá lọ parọ́ ẹ̀ mọ́ mi. So láti bẹ̀ lọ mo lò bí a month ní police station yẹn. Láti police station wọ́n gbé mi lọ sí prison. Ọ̀gá mi ṣáà ní màá ní kó lọ gé ọwọ́ mi, kó gé ẹsẹ̀ mi, pé kó lọ pa mí. Tẹ́ pé àwọn ọmọ mi wọn ò rí mi pè. Mo ṣáà lò bí 3 months ní prison yẹn. Ìgbà tí mo wá rí bó ṣe rí wọ́n wá gbé mi lọ sí deportation camp. Wọ́n máa ń pè bẹ́ẹ̀ ní emergency ní Saudi Arabia ní Riyadh. Ibẹ̀ ṣáà lọ gbé mi lọ tí mo tún lò bí a month. Ibẹ̀ ṣáà ni wọ́n ti deport mi wálé. So deport mi wálé láti gbà yẹn kò dàbí rárá. Àwọn iṣẹ́ tí mo bá ń rí níta láti ṣe òun ni mò ń ṣe káàkiri. Mi ò dẹ̀ rí any support láti sọ pé bóyá kí n lè ṣí ṣọ́ọ̀bù mi padà. Ṣé ni mo kàn ń ṣe jámájámá káàkiri. Ara ibẹ̀ náà ni mo ṣe wà yìí pé mo fẹ́ lọ ṣiṣẹ́ tí mo fi ní accident tó pè mí pé kí n wá ṣiṣẹ́. So anything tí ẹ bá lè ṣe fún mi ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o. Mo need owó láti ṣí ṣọ́ọ̀bù kí n wá òkè padà kí n ṣí ṣọ́ọ̀bù mi kí n lè wá òkè. Hairdressing business tó ń ṣe kó tó lọ sí Saudi Arabia, báwo ni iṣẹ́ yẹn ṣe ń lọ ńgbà yẹn? Ó ń lọ dáadáa náà bọ̀ èmi wò pé kí tún fi lọ gbà tó jẹ́ pé wọ́n ní mo lè mú àwọn fámílì mi wá síbẹ̀. Agent yẹn parọ́ fún mi. Nǹkan tèmi rò nìyẹn pé téèyàn bá ṣoríire náà pé kí n lè fi take care mọ́mì mi àti dáàdì mi àtàwọn ọmọ tí mo bí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn mi dẹ̀ mọ̀ pé wàhálà ni màá lọ face lọ. O ti marry kó tó lọ sí Saudi Arabia? Mo ti marry, mo dẹ̀ sọ fún ọkọ mi náà pé mo fẹ́ lọ. Ó ní kí n lọ tó náà sọ pé ọkùnrin náà lè wá. Nǹkan tí mo rò nìyẹn. So tó bá kọ́kọ́ lọ ọkọ ẹ̀ máa wá bá ẹ lọ́hùn, was that the plan? Bẹ́ẹ̀ ni sà, gbogbo nǹkan tí wọ́n sọ fún mi nìyẹn pé tó bá ti wá mi ò pé tí bá ti ṣiṣẹ́ owó tí bá ní màá fi ní kó wá. So àti bẹ́ẹ̀ ni wàhálà yẹn ti bẹ̀rẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀ tí mo fò pé ìgbà tèmi ti ń fèsì irú wàhálà báyìí. So kí n má wulẹ̀ kó àwọn ẹbí mi sí wàhálà. Mi ṣáà ṣe ń wá ọ̀nà láti wálé bọ̀ kò rọrùn fún mi rárá kí n tó délé wọ́n fìyà jẹ mí gan. Mo sọ pé dáàdì ń ta ilẹ̀. Dáàdì mi nílẹ̀, mọ́mì mi ló nílẹ̀, dáàdì mi ní ọ̀kadà. So wọ́n ta méjèèjì torí pé mo fẹ́ travel. Wọ́n ta ilẹ̀ yẹn àtọ̀kadà yẹn? Bẹ́ẹ̀ni. Torí pé mo fẹ́ travel? Bẹ́ẹ̀ni. Are you the only child? Ṣé wọ́n nìkan náà? Èmi ni last born. Bẹ́ẹ̀ni. So wọ́n fi gbogbo ọwọ́ àti ara wọn fi support trip yẹn? Bẹ́ẹ̀ni wọ́n fi support mi pé kí n lè lọ. Gbàdá pé agent yẹn ti dẹ́nu fún wọn kó máa wọlé pé even though tó bá tó time kan tọ́gá yẹn bá like mi máa ní kí mọ́mì àti dáàdì mi máa bọ̀. So gbàtà dẹ̀ rí pé bó ṣe rí pé gbogbo nǹkan ó ti hard jù mo ṣe wò pé kí n lọ at least ara àwọn tó wà lọ́nà láì mọ̀ pé irọ́ ni wọ́n pa fún wa. So anybody tó ti lọ Saudi tẹ́lẹ̀ tó ti like pé yóò blow or something? Ṣíṣe tó lówó mi ò mọ gbogbo mi mọ̀ yàn bẹ́ẹ̀ yẹn torí lẹ́yìn tó gbé mi lọ́ngbà yẹn náà ẹ̀gbọ́n mi náà wọ́n tún lọ even bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ̀gbọ́n mi yẹn ṣì wà lọ́hùn kò tí ì ráyè àti wálé rárá obìnrin kò pẹ́ tí oṣù mẹ́ta tí mo lọ lòun náà wá síbẹ̀ láti gbà yẹn ó ṣì wà níbẹ̀ kò tí ì dé. Àwọn ṣàǹgálà yẹn ń gbà tán gbé lọ síbẹ̀ kí náà ṣe níbẹ̀ kí ni ìwọ lọ ṣe níbẹ̀ for 2 months? Ọkàn ní ìyá kan tó gbé tó náà máa ń gbé mi lọ káàkiri ni ọkàn máa ń kó wa sínú yàrá kan àwọn la máa bá yá yẹn tún lè ṣe la máa bá wọn dáná. So nǹkan tá máa bá wọn ṣe náà ni tó bá dẹ̀ ti di pé kíní wọn ti di tó bá ti fẹ́ bínú bá lè kó gbogbo wa kó máa nù wa tàbí kó ga mi kó ń dè kó mọ́ ọmọ ẹ̀dùn kó dá mímì nìkan nǹkan tó ń ṣe ń bẹ̀ náà nìyẹn. Ṣàgálà bíi tèmi náà lọ kó síbẹ̀. Ọmọ mélòó ló ní before you travel? Ọmọ ẹyọ kan ni mo ti bí. Bẹ́ẹ̀ ni ọmọ kan ọmọ yẹn náà ló ṣì wà lọ́wọ́ mi. Kí ló kọ́ ẹ wá sọ about the whole thing nígbà tó ṣàlàyé fún un pé the place became very terrible? Kí ló wá sọ? Òun náà wò pé òun náà sọ pé tó yẹ kó bó ṣe máa rí nìyẹn pé òun ò ní jẹ́ kí n lọ nǹkan tóun náà sọ tó yẹ kó kàn ń dún òun náà pẹ̀lú àwọn owó tá ti waste nǹkan tó ń ṣe náà. But hairdressing business yẹn tẹ́tẹ̀lẹ̀ èló ló make per day or per week or per month tẹ́tẹ̀lẹ̀ kó tó travel like bí èló ló make okay ó lè má regular but bí èló ló make on the average?
iṣẹ́ wa kò síbi kò sí iye tí a lè make lóòótọ́ bóyá bí lójúmọ́ ń gbà mí téèyàn bá rí iṣẹ́ gidi ṣe tó dúró dáadáa ó lè make bóyá bí 3-5 jù bẹ́ẹ̀ lọ pé ká ṣáà máa sọ pé ó pọ̀ jù pé tí customer ò bá pọ̀ o torí àwọn tọ̀dọ̀ wọn bíbá yọ máa ń wo ọwọ́ tó bá fẹ́ ṣe irun tó bá dẹ̀ ti rí pé ẹni yẹn bá good wọ́n máa wà bọ̀ kò dàbí ṣá. o tó travel ṣe láwọn equipment tó fi ń ṣiṣẹ́ like bóyá machine àbí àwọn hair dryer and all of those things. Mo ní àwọn kọ̀ọ̀kan kí n tó travel even though ó wà níbi tí mo ìtọ́jú ẹ̀sìn ìpínlẹ̀ ti ta kún nígbà tí mo fẹ́ travel gba àwọn kọ̀ọ̀kan bíi dryer ó sì wà lọ́wọ́ mi bíi hand dryer kan wọn bíi glass ṣá ó sì wà lọ́wọ́ mi tí mo tọ́jú. Mo dé ní 2019 February 2023 ni mo dé. kó tó lọ sí Saudi kí làwọn ṣẹ́tàn sọ fún ẹ pé máa ń ṣe ní Saudi tó fẹ́ lọ ṣe lọ́hùn kí làwọn ṣẹ́tàn sọ pé tó bá dé Saudi nǹkan tó máa ṣe lè kí ni few of those things. Ìgbà tẹ́ pé hairdressing ni mo ń ṣe yẹn agent yẹn sọ fún mi ó ní máa rí iṣẹ́ mi ṣe even ó ní máa ṣiṣẹ́ yẹn náà tí màá fi gbàbẹ̀ cross sí Canada nǹkan tó sọ fún mi ni ó sọ ó ní slave pé iṣẹ́ housemaid wà ń bẹ̀ o tí bá lè ṣe mọ̀ pé bọ̀ hairdressing yẹn gan pé kí n má worry pé màá lọ mí ìkẹyù bí mo ń ṣe ní Nàìjíríà lọ ìgbà tí mo dẹ̀ máa débẹ̀ housemaid yẹn mo dẹ̀ wò pé ìgbà tó bá ti ń ṣe pé wọ́n fi hàn ṣiṣẹ́ kúṣe láì mọ̀ pọ̀ ga mi gan yìí máa fi máa lọ mí pé máa forí tì mí dẹ̀ mọ̀ pé irọ́ ni gbogbo ẹ̀ máa já sí. ta ni agent yìí. agent yẹn wà ní Ìpẹ̀rù wọ́n máa ń pè ní Àánú Olúwapọ̀. ọkùnrin àbóbìnrin. ọkùnrin ni. ẹ̀dẹ̀ sì máa ń rí agent yẹn ládùúgbò. máa rí lẹ́kọ̀ọ́kọ́ tí bá lọ sí Ìpẹ̀rù máa rí lẹ́kọ̀ọ́kọ́. kí ló máa wá ń sọ fún ẹ tó bá tẹ bá ríra yín kí lè máa wá ń sọ kí n sọ̀rọ̀. àti ẹ̀ kí n kíra torí ìgbà tó kù díẹ̀ kí n kúrò ní prison yẹn àwọn ọmọ mi máa ń pè ó máa ń parọ́ fún wọn pé òun ṣẹ̀ṣẹ̀ bá àwọn ọ̀gá mi sọ̀rọ̀ tán ní ọ́fíìsì even ọjọ́ tí mo dé gangan àwọn ọmọ mi kàn wọ́n pé agent ẹ̀ wò nǹkan tẹ́ni yìí máa sọ ná wọ́n kàn pé agent yẹn pé àìlú Àánú báwo dẹ̀ lọ́rọ̀ ọmọ yìí ó wá tó parọ́ fún wọn pé ẹ̀yẹn má wọ̀rì mò ń ṣètò ẹ̀ lọ even mo ṣe pé wọ́n tán ní ọ́fíìsì nísinsìnyí ni wọ́n ní kò ní pẹ́ dé mo dẹ̀ ti wà Nàìjíríà bọ́jọ́ ti máa wọ báǹkì tó máa rí mi báyìí ó wà shock dìgbà ọmọ yìí kò mọ̀ pé mo ti dé àtìgbà yẹn tó bá rí mara ò kí n ìyá ṣàkàn ń bẹ àwọn pẹ́rẹ́ǹtì mi pé kó má bínú bàbá àtijọ́ yẹn mi ò kí ń kí bá kọjá lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn kí n kò kọjá bọ̀ wọ́n máa ń pè mí kí ibẹ̀ mi ò kí ń kí torí nǹkan tó ṣe fún mi dùn mí. ṣé ìwọ nìkan ló lọ nígbà tí agent yẹn kó ìlàbí ẹ pé bíi 3 or 4 or 10 or something. àwa méjìlá lọ bọ̀ kò ń ṣe agent kan jù àwa méjìlá lọ ìyẹn ṣẹ̀ṣẹ̀ dé nínú last month ní ṣẹ̀ṣẹ̀ dé torí dà pé jẹ́ǹtẹ̀ bóyá láti bí Èkó bóyá Ọ̀ṣun akọ̀pàdé ní airport ni kò ṣe jẹ́ǹtì kan ṣùgbọ́n ó ti dé. ẹ̀gbọ́n ẹ̀ táwọn àlọ́ ọ̀sìn kí lẹ̀gbọ́n ẹ̀ ń ṣe lọ́wọ́. iṣẹ́ yẹn náà ló ṣì ń ṣe ló ń fara dà bẹ́ẹ̀ wọn ò tí ì jẹ́ kó dé tó bá yá máa ní COVID-19 tó bá yá ọ̀gá ẹ̀ torí ọkọ̀ ọ̀gá ẹ̀ máa ń travel gan ìyẹn náà báyìí ìkọ́ náà bá mi ṣàánú ẹ̀ kó tiẹ̀ dì torí ìyẹn náà níṣẹ́ ọwọ́ ìyẹn chemist ní kó tó di polo so ọkọ̀ ọ̀gá bí kò travel dé ló láwọn àfihàn dé ni máa ṣe passport ẹ máa ṣe gbọ́ máa ṣe kọ́tọ́ yìí ń sọ fún ọ nìyẹn sìn pé bóyá ọ máa wálé. ṣé ẹni yẹn ṣé after tí wọ́n délé ni yẹn lọ ni àbí kí wọ́n tó lọ lẹ́ni yẹn ti lọ. ojú 3 months tèmi dé Saudi lòun náà wá bẹ́ẹ̀ ni sá. kí ló wá lè ṣe ń sìn education kan ṣó lọ sí school àbí just hairdressing yẹn nìkan ló wà very good at. SS3 náà ni mo ti jáde so hairdressing yẹn lèmi rò pé iṣẹ́ ọwọ́ mi kì í di iṣẹ́ ọwọ́ mi mú tó ti bá rí èèyàn tó lè support mi láti fi ṣí ṣọ́ọ̀bù mi ṣe gbogbo ẹ̀ padà pé so inú mi máa dùn gan-an.